dákẹ́. orí yín wá burú ni ọ̀fẹ́ yẹ yín ni ọjà tẹ́ ní mọ̀nà lè ní gẹ́gẹ́ fẹ́ kó lé lórí ayé. Elédùmarè kọ́ ló pa bàbá rẹ̀ ikú ayé bàbá rẹ̀ ta ló pa bàbá mi. pápẹ́ yín tọ́ba ló wọ́n sọ dẹ́gbẹ́já irọ́ nípa ìgèrè tí ó máa mọ̀ tẹ́kù yóò dìtàkùn ọ̀dà yàtọ̀ wákẹ́ tó fò wá látàkùn sọ. ẹ̀yin ti dójú tì mí ẹ ti paṣọ mi yẹ́rọ̀fọ̀ ń gbàgbà. tí ipò ò léèyàn ni wọ́n wàá jẹ́ oúnjẹ wọn báyìí ìpẹ́ràn tí wọ́n fà tí ò dá ni wọ́n ń pè ń tìsán. ó mọ nǹkan tó jẹ tẹ́lẹ̀ kù orí kan kojú omi wọ́n pọ̀ báyìí ni. òfò lẹ́sìn ayé yín ò ní dáa ẹ̀yin lẹ pa bàbá mi ṣèkàṣèkà yín gbàgbé àjọ bíi adánilóró yín gbàgbé ẹ̀san padà ké lórí gbogbo ṣèkàṣèkà bẹ́ẹ̀ ẹ̀ ní sinmi. ọba mi táyì mọ́. bàbá mi èmi ò mọ̀ fẹ́ kẹ́ ẹ bá wọn joyè balógun ẹ mọ̀ pé olówó lẹ́yìn ni olówó ipò ọlá ló yẹ kẹ́ ẹ máa dá kẹ́gbọ́n yín olóògùn làwọn káwọn wà ń kó balógun kẹ́yìn máa dọ́là olówó pé ẹ̀gbọ́n mi ló wà ń bẹ̀ bàbá mi kò wù mí kẹ́ ẹ joyè balógun. ọjọ́ ní kápẹ́lẹ́ yìí ni àbítọ̀lẹ̀ àbítàdọ́gbọ́n. ojú bíi ibò. wọ́n sá ní kékeré mẹ́rìndínlógún níbẹ̀ lójú bí kan bá yẹ̀ ń bẹ̀ ọ̀yà máa fa. nígbà tó yóò ti kúrò lẹ́ẹ̀dẹ̀ wa bóyá òbí ibà ò mú mi tó sì má búrò mi ààyè mi náà mo joyè nù. èwo ni òrùka wárápá èwo òrùka àdúgbò ìkànnù ṣé tí wọ́n kọ́ bá gbé ṣé ó lè ṣèyàn ó lè jẹ́ èèyàn láyé mọ́ ni. apàjùbà kan ọmọlẹ̀ ọ̀rọ̀ adíẹ́kù ògùn onírè apẹ̀sán. gẹ́gẹ́ ọ̀rẹ́ mo di òṣàlá rẹ̀ lọ. gbogbo ẹni tó bá ní kọ́ mọ́ débi tó lọ àfà. gbogbo ẹ̀ ń bá ní mọ̀ débi mò ń lo àfàtì. wọ́n jù mí kí wọ́n jù rẹ̀.